Yeah.
Jesu arugo ibani abi oga oluwagba ope wa olorun isteli o se oluwagba eyin wa olorun wa gbogbo ise wa fanu dariji wa ayika ti ayida wa oluwa ya simimo awa gan lati ori wa di atelese oluwa ya wa simimo emi mimo re oluwa fi kun inu wa olorun wa awa ko lati kepe o labe orun to ti orun amu oluwa jo si fun wa orun ojure orun imuse adura oluwa jo si fun wa je ki anu wa o se o je ki adura wa o gba jesu christi oluwa wa e je ka gbon won pe wa soke si olorun bi pe olorun o se mo dupe mo pe oga fun bi ti o fi anu mu aye mi de fun bi yanu to mu mi lo ejo eyin mommy mi daddy mi sister brothers be se wonle ejo e ma share program e share program e je ki awon eniyan ki won mo riri adura owuro eyi ti won fi ma ji ti won joko ti nkan ti o ni se ti o le benefit aye won e invite won wole kajo gba adura e je ka gbon pe wa soke si olorun baba iraye mu bi oga fun bi ti o fi anu mu aye mi de fun bi ti o ti mu mi bo fun bi ti o ti bere ni ajo aye mi pelu ni fun bi yanu ti o mu mi lo e je ka dupe lowo olorun wi pe oluwa o se mu mo riri re oluwa mo dupe gbogbo eyin ti ojo ibi yin bo si ose yi eyin olorun eyin te ti se birthday yin ni on first second third fourth eyin ni ojo karun gbogbo eyin ti ojo ibi yin bo si ose yi baby temi teyin mommy ma n pe ni Jesus baby jesu jesu ti e di on 8th ojo friday e je ka dupe lowo olorun o ibaje birthday yin lo bo si ose yi ibaje tomo yin ibaje toko yin ibaje ti aya yin e je ka dupe lowo olorun wipe e ti e se ri won olorun fi anu da won si fun yin olorun fi anu da emi eyin fun ayin si e je ka dupe lowo olorun to ba je iro ota ni bi pe ka sun ka ma jimo bi pe ka jade kan gboku wa wale sugbon olorun n so gbogbo ipinnu won o n so di asan olorun n so gbogbo erongba okan won o n so di ofo mommy emi atẹyin re laarin awon alaye a fi aṣọ sí ọrùn ó ṣe rẹ́gí lára wa ọlọ́run jẹ́ kọ́ fi ẹgba fún wa lóúnjẹ ẹ jẹ́ ká gbọ́ wọn pé wa sókè sí ọlọ́run pé olúwa ò ṣe mo dúpẹ́ oore rẹ aláàbò mi rẹ kó ṣe nì lórí ayé mi ó ṣe ẹ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run gan lórí gbogbo ìdojúkọ yín tó ń sọ yín di alágbára tí kì í má ṣe ti àwọn ìdojúkọ yìí tí ọlọ́run fi ààyè gbà ó ṣeéṣe kémi àtẹ̀yìn má mojúbọ ọlọ́run ó ṣeéṣe kémi àtẹ̀yìn má tiẹ̀ mọ bọ́n ṣe ń pe orúkọ jésù ṣùgbọ́n bí a ti ń pè ló ń jẹ́ bí a ti ń pè ló ń dá wa lò ẹ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ní àárọ̀ yìí olúwa ó ṣe fún ìgbà ẹ̀rín mi ó ṣe
fun igba itojuko mi o se olorun o se mo dupe lori on gbogbo ti o se e je ki adupe lowo olorun ni aro yi adura ope ni oruko jesu ni oruko jesu ni oruko jesu alagbara ninu awon awon adupe agbe oga fin fun oruko re oba tori bi mo se wa to tun wa shanu mi ope ogo le mi mu wa ope ogo le mi mu wa ope ogo le mi mu wa fo ba tori bi mo se wa to tun wa shanu mi o ope ogo le mi mu wa alagbara ninu awon orun o se mo dupe mo bi oga ni aro yi okan mi fi yan ilopin fun olorun mo niyan lori orere gbogbo ti olorun se ninu aye wa dupe fun asiko itojuko ati ilakoja wa adupe agbe oga fi fun oruko re nitori pe wo olorun wa ninu inajo aye wa pelu wa agbe oga olorun wa se oloba awa so wipe o se olopolopo nitori anu re duro adupe fun orere gbogbo ti olorun fi se aye wa loso adupe nitori pe bi ati lo layo la nbo layo amu si ya nje si a toju orun loju iko ati ipa lade pa isan a je ni ti won wa fun ibi ori wa osun nu agbara eje adari gbogbo ogo ola pada si o ini ola ogo ni fun o agbara ti pa je ti re egberun wa oko to yin o awa wole ajubare olorun o se o olorun o se arugbe igba ni o se oba awon oba o se akosara si o a so wipe o se olutoju wa o se alaanu julo o se onife julo o se alagbara ninu awon orun o se olugbeja wa o se olorun israeli o se arugbe agbe oga o a fihan ilokun fun oruko re olorun wa so wipe o se ni aro yi oluwa o se o adupe ani baba ora wa pada o so wa domo omo lorun jagun mo oluwa haleluya ira pada wa wa dorin ayo repete olorun o se gbo pe ati yin wa jesu oluwa wa e je je we se wa fun olorun olorun ni gbogbo oran ti mo ti gba se si o eyi ti o ni je ko ba mi rin ajo odun yin gbogbo oran ti mo ti gba se si o eyi ti o ni je ki n ri o bi olorun gbogbo oran ti mo ti gba se si o èyí tó lè mú kí ìrìn àjọ ọdún yìí má pè mí olúwa fàánú dáríjì mi ọlọ́run dáríjì mi ní gbogbo ọ̀nà tí mo ti gbà ṣe ní gbogbo ọ̀nà tí mo ti kọjá ààyè mi ọlọ́run jọ mo bẹ̀ ọ́ fi àánú dáríjì mi ó yá àdúrà ní orúkọ jésù kristi ti násárẹ́tì ọlọ́run wa bẹ̀ ọ́ ní gbogbo ọ̀nà tá a ti gbà ṣe sí ọ èyí tí ò ní jẹ́ kí a rí ọ bí ọlọ́run nínú ọdún yìí èyí tí ò ní jẹ́ kó bá wa rí ìrìn àjọ ọdún yìí èyí tó lè mú kí ọdún yìí má pè wá ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ yìí fi àánú dáríjì olúwa fàánú dáríjì arúgbọ́jọ́ fi àánú dáríjì olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì jésù kristi olúwa wa ẹja sọ fún ọlọ́run olúwa yàmí sí mímọ́ pẹ̀lú iná ẹ̀mí mímọ́ àti ẹ̀jẹ̀ jésù olúwa yàmí sí mímọ́ lọ́kàn lára lẹ́mí arúgbọ́jọ́ yàmí sí mímọ́ mo fẹ́ di mímọ́ fún ìlòkò rẹ olúwa sọ mí di mímọ́ sọ ẹnu mi di mímọ́ sọ ojú mi di mímọ́ sọ ọkàn mi di mímọ́ olúwa sọ mí di mímọ́ láti orí mi dé àtẹlẹsẹ̀ mi olúwa sọ di mímọ́ ọlọ́run mi kí n lè máa ṣe ìfẹ́ rẹ kí n lè wúlò fún ògo rẹ kí n má bàa di ẹni ìtanù níwájú rẹ bàbá ayérayé sọ mí di mímọ́ ó yá àdúrà ní orúkọ jésù kristi ti násárẹ́tì bàbá wa àti ọlọ́run wa bẹ̀ ọ́ olúwa sọ wá di mímọ́ ní orúkọ jésù kristi ti násárẹ́tì olúwa sọ wá di mímọ́ láti orí wa dé àtẹlẹsẹ̀ wa bàbá ayérayé sọ di mímọ́ bàbá ayérayé sọ di mímọ́ olúwa sọ wá di mímọ́ pẹ̀lú iná ẹ̀mí mímọ́ àti ẹ̀jẹ̀ jésù olúwa sọ wá di mímọ́ kí a lè wúlò fún ògo rẹ ọlọ́run sọ wá di mímọ́ arúgbọ́jọ́ sọ wá di mímọ́ kí a má bàa jẹ́ ní ìtanù níwájú rẹ olúwa sọ wá di mímọ́ bàbá ayérayé sọ wá di mímọ́ jésù kristi olúwa wa ẹja sọ fún ọlọ́run olúwa fi ẹ̀mí mímọ́ pẹ̀lú iná àṣẹ àti agbára kún inú mi ẹ̀mí mímọ́ pẹ̀lú iná àṣẹ àti agbára olúwa fi kún inú mi ó yá àdúrà ní orúkọ jésù ní orúkọ jésù ní orúkọ jésù ẹ̀mí mímọ́ pẹ̀lú iná àṣẹ àti agbára
Oluwa fi kun inu wa emi ni mo pelu inu ase ati agbara Oluwa fi kun inu wa li oruko Jesu Kristi ti Nazareth emi ni mo pelu inu ase ati agbara Oluwa fi kun inu wa afẹ di alagbara ninu re li oruko Jesu Oluwa so wa di alagbara arugo ojo so wa di alagbara emi awon oni so wa di alagbara afẹ di alagbara nipatara nipati emi Oluwa so wa di alagbara Oluwa so wa di alagbara Oluwa so wa di alagbara baba iraye so wa di alagbara emi awon oni so wa di alagbara afẹ bo ajaka wa kuro afẹ agbara ti yo mu wa rin jina baba iraye so wa di alagbara ni oruko Jesu Oluwa so wa di alagbara Oluwa so wa di alagbara Oluwa so wa di alagbara Jesu Kristi Oluwa wa Oluwa je ki orun anu si fun mi lowo lowo orun anu Oluwa jo si fun mi Oluwa mo ko lati rin labe orun to ti mo ko lati gba adura labe orun to se je ki orun anu si fun mi lowo lowo o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu baba iraye abe o je ki orun anu si fun wa lowo lowo Olorun Israeli je ki orun anu si fun wa ah Olorun wa a ko lati kepe o labe orun to ti a ko lati kepe o labe orun to se je ki orun anu si fun wa orun anu je ko si fun wa orun anu je ko si fun wa orun anu je ko si fun wa ki adura wa le gba ni oruko Jesu Olugbara je ki orun anu si fun wa ni oruko Jesu Olugbara je ki orun anu si fun wa Jesu Kristi Oluwa wa Jesu Oluwa wa ejo bi e ti wole e ma share program keep sharing this program thank you so very much ma keep sharing this program hey invite awon eniyan wole e ja so fun Olorun Israeli baba iraye ninu awon to ma sanu fun ninu odun yi Oluwa ka bi mo Bibeli wi pe Oluwa sanu fun awon to ma sanu Olorun Israeli ninu awon ti anu ma yanju oro ninu awon ti anu ma gbedide ninu awon ti iwo Olorun ma fi anu to ma fi yi itun pada sire Oluwa ka mi mo je ki anu soko lori oro mi ninu odun 2021 je ki anu soko lori oro mi Olorun Israeli je ki anu soko lori oro mi lara awon ti iwo Olorun yo sanu fun ninu odun Oluwa ka mi mo won ka ile mi mo won o ya adura ni oruko Jesu Kristi ti Nazareth Olorun mo pe o atemi atawon mo ti o fi fun mi atoko ati gbogbo awa altar of prayer members family matters members the glorious singers members Olorun Israeli mo pe o je ki anu soko lori oro wa je ki anu soko lori oro wa alagbara ninu awon orun ape o ni je ki anu soko lori oro wa je ki anu soko lori oro wa lara awon ti iwo Olorun ma fi anu yanju oro won lara awon ti iwo Olorun ma sanu fun ninu odun yi Oluwa ka wa mo won ka ile wa mo won Olorun Israeli je ka ri anu re gba Olorun sanu fun wa Olorun sanu fun wa Olorun sanu fun wa je ki anu fara hun lori oro wa Jesu Oluwa wa e ja so fun Olorun Israeli Oluwa agbara lati rin jinu ninu odun ti mo wa agbara ti o mu mi rin jinu ha Oluwa gbe wo mi ko ma ba re mi sonu agbara lati rin jinu agbara ti mu ni o ko se ninu odun ayiraye gbe wo mi o ya adura ni oruko Jesu Kristi ti Nazareth Olorun Israeli abe o ni agbara lati rin jina agbara lati mu iran oko se Oluwa gbe wo wa ni oruko Jesu Kristi ti Nazareti agbara lati rin jina Oluwa gbe wo wa Olorun wa abe o agbara lati rin jina agbara ti mu iran oko se atemi atawon mo ti o fi fun mi atoko ati gbogbo awa altar of prayer members family matters members the glorious singers members agbara lati rin jina lati mu iran oko se Oluwa gbe wo wa ni oruko Jesu Olugbara agbara lati rin jina agbara lati mu iran oko se ni oruko Jesu Oluwa gbe wo wa Oluwa gbe wo wa
Oluwa gbe wo wa Jesu Christi Oluwa wa Mo wa ni Isaiah chapter 40 Isaiah chapter 40 lati verse 29 de 31 Oni on fi agbara fun ala re O si fi agbara kun awon ti ko ni ipa Isaiah 40 verse 29 to 31 On fi agbara fun ala re O si fi agbara kun awon ti ko ni ipa Ani ara yo mu awon odomode yo si re won Ati awon odomokunrin yo ti le subu patapata Isaiah 40, 29 to 31. Shubon, I want you to know the only way you to agbara won se. Won si fi yen goke, bidi. Won sare, ki yo si re won. Won rin, are, ki yo si mu won. Praise the mighty Jesus. Agbara lati rin jinna. Power to go far. Agbara lati rin jinna. Iyin a sise ni lori lati ana ta ma fi gbogbo ose yi sise ni lori. Thank you so very much. Agbara lati rin jinna. O ni o fi agbara fun ala re. O si fi agbara fun awon ti ko ni. Ta ni a le pe ni ala re. Awon wo ni a le pe ni ala re. Awon ti won saisan. Awon ti won o ni alaafia. Eniyan le ji ala re nipa ti ara nipa ti emi. Aye eniyan le ji ala re o le ma se are. Igbeyawo eniyan le ma se are. Ise eniyan le ma se are. Eniyan le ni alaafia ni oju sugbon ko ma ni alaafia ninu ara iru eni be le ma soro wi be e de n wo ohun bayi ni ohun o de gbadun ara ohun ohun o de ni alaafia ninu agbo ara a ma sele be irufe eni be le joko ko ma ba awon eniyan soro irufe eni be le ma sere irufe eni be le ma se so many things ṣugbọn ninu agbo ara lọhun le ma si alaafia eniyan le je eni to ni alaafia nipa ti ara ṣugbọn ko ma ni alaafia nipa ti emi Aye igbagbo eniyan le se are. Aye igbagbo eniyan o le se are. Nigba ti eniyan ba ti ri nkan ti Olorun bi body. Pe pe an ko joko bayi ko ko wo program adura abi ko lo church. Bipe ki won ma se program ati su ka ma to so pe kun fun re igba adura tabi ko gbe bibeli ko ka teyan mi ba gbe bible bi ko fe ka bible asun lo eyan le ri ohun ti olorun bi nkan ti o mata
ìgbéyàwó ènìyàn lè máa ṣàárẹ̀, ẹni yẹn lè ní àlàáfíà lóòótọ́, ṣùgbọ́n kí ìgbéyàwó ẹ̀ máa gbóná mọ́, kí ọkàn ẹ̀ máa kó má balẹ̀ bẹ́ẹ̀. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lè máa wò ó wípé kóun kúkú kúrò nínú irú ìgbéyàwó bẹ́ẹ̀, ó máa bẹ́tà ju wípé kóun lọ kú ikú òjijì. Irú ẹni bẹ́ẹ̀ lè máa rí ìgbéyàwó bí ọ̀nà sí ikú àìtọ́jọ́, nítorí àìní àlàáfíà ìgbéyàwó yẹn. Gbogbo tó ṣe lè máa bọ́ sódì lára ọkọ, tàbí kí irú ọkọ bẹ́ẹ̀ kó jẹ́ ẹni tí ojú ẹ̀ ò pé bì kan. Nígbà tó jọ ọkọ bá sí ìgbé bì kan, ọkàn ìyàwó ò ní balẹ̀ nínú ilé. Irú ìgbéyàwó bẹ́ẹ̀ lè máa ṣàìsàn, ó lè jẹ́ ọkọ ni yóò jẹ́ ẹni tó fi àlàáfíà nínú ilé, ṣùgbọ́n kí ìyàwó jẹ́ jàgídíjàgan èèyàn, ó lè jẹ́ àríjàyọ̀, àríjàdúnú, àrí wàhálà dúnú. Irúfẹ́ obìnrin bẹ́ẹ̀ ó lè jẹ́ aṣojú Jezebeli, kí ìgbéyàwó yẹn kó má ní àlàáfíà. Iṣẹ́ tí ènìyàn ń run owó sí, tó ń run owó sí ṣùgbọ́n tí ò yọ, tó ń ṣe wàhálà tọ̀sán tòru tí ò yọ, tó jẹ́ wípé iṣẹ́ tó fi yẹ kó rí èrè gbèsè ló ń rí. Bóyá ojú oníṣẹ́ ọwọ́, àwọn tí wọ́n ní ṣe pẹ̀lú ìgbésí ayé ẹ̀ tó bá ṣe iṣẹ́ fún wọn, iṣẹ́ yẹn ò ní dá, nítorí wípé iṣẹ́ yẹn ń ṣàìsàn. Ènìyàn tún lè ṣe àìsàn bákan náà nípa ti ara. Now, tí ènìyàn bá wá ń ṣàìsàn nípa ti ara, bóyá ẹni tí orí ń fọ́, tàbí ẹni tó ní wíńdò, tàbí ẹni tó ní àìsàn kan ní ara, kẹ wá ní pé kí òun àtẹni tí ò ní àìsàn ní ara kí wọ́n jọ wá sáré. Ta lẹ́ni tí eré máa yá nínú àwọn méjèèjì? Ẹni tí ara ẹ̀ yá ni, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìgbéyàwó tó ń ṣàìsàn, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ayé tó ń ṣàìsàn. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé lórí àwọn ọmọ wọn ni wọ́n ti ń ṣàìsàn. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé lórí iṣẹ́ wọn ni wọ́n ti ń ṣàìsàn. Téèyàn míì bá jókòó tó ronú lọ, ohun tó ń rò ni wípé lọ́jọ́ wo gan lòún fẹ́ sinmi ogun. Tí iṣẹ́ ènìyàn bá ń ṣàìsàn, iṣẹ́ yẹn máa wọ́lẹ̀, àwọn tí wọ́n jọ ń ṣe iṣẹ́ kan náà lè fi ru ẹni bẹ́ẹ̀ sí ìkórìtà kan. Bóyá wọ́n ń taṣọ, bóyá gbogbo àwọn ẹgbẹ́ they are doing well, wọ́n ti kọ́lé, wọ́n ti ra mọ́tò, ṣọ́ọ̀pù lè tóbi, kò ní ṣe pẹ̀lú size. Ṣọ́ọ̀pù lè dàbí wípé wọ́n já odidi ilé mẹ́fà pọ̀, ṣùgbọ́n kí irú iṣẹ́ bẹ́ẹ̀ má ní àlàáfíà. Ó lè jẹ́ gbèsè lá máa san ni ò ní jẹ́ kó tẹ́gbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó tó ń ṣàìsàn lónìí, mọ́mì kì í ṣe wípé ẹ̀ níwà o, ṣẹ̀dẹ̀ rí dádì kì í ṣe pé wọn ò níwà o, ṣùgbọ́n ọ̀tá ni ó ṣe èyí. Ọ̀tá ló fún èkó sínú àyíkámà tó bá tiẹ̀ lọ. Nítorí kí ìgbéyàwó yẹn má bàa rìn jìnnà ni, òun ló fi jẹ́ kó dìde wàhálà, òun ló fi jẹ́ kí gbogbo ìdààmú àti ìdojúkọ yín kó tó báyìí. Nítorí wípé ayé tó ń ṣàìsàn, iṣẹ́ tó ń ṣàìsàn, ìgbéyàwó tó ń ṣàìsàn, báwo ni ìrìn ṣe fẹ́ ya? Ọkọ àti ìyàwó tí wọn gbọ́ra wọn yé, ṣáwọn ni wọ́n jọ fẹ́ kúnlẹ̀ gba àdúrà papọ̀? Ṣé àwọn ni wọ́n jọ fẹ́ jókòó jọ plan ìgbésí ayé wọn, wípé nínú ọdún ìgàn kí la fẹ́ fàyè wá ṣe? Nínú ọdún ìgàn kí nìkan ta lé?
atoko ati iyawo gege bi idile e gbodo ni afoju sun ninu odun yi nigba ti ari awon mejeje oba wa gbo ti won gbora won ye to je bi pe eku atolugbo ni won nu ile won irira won duro kini won se fe joko do soro papo bi pe lori awon omo wa nkan bayi la fe oke ninu odun yi a fe kole oke ninu odun yi a fe kowo jo a fe invest lori ile bira a fe invest lori ise oko a fe invest lori awon omo wa okay bawo la se fe sowo school awon omo wa okay se a fe lo city bank ni a fe se ti piggy bank nigba ti ede eyin mejeje o ba yira ejo ki le se fe joko ba ara yin soro nigba wo ni ru igbesi aye be to fe sare bibeli olorun ki gbe ni ibiru dududu oko ase ti e loto iyawo ase ti e loto ni toto eyin mejeji nro bi pe e nri ere sugbon mo so fun yin ni aro yi to ba je bi pe ede yin yira yin to ba je bi pe egbo ra yin ye ni aye yin ati sare ju bayi lo se yin o mo bi pe oko awon meji ti oro won yira o ma ni agbara ki won to le bori e nigba ti ede yin ati oko yin ede yin ati iyawo yin ba yira yin ti ejo gbora yin ti ejo joko gbogbo nkan te n dojuko te mu to olorun lo ninu adura si eyin mejeje ti e je eni to je wipe won o le ogiri yin o la enu debi ti alangba ti ma wobe ti igbeyawo yin ni alaafia a sare asare ise to je wipe se ni won fi gbese san gbese won fi gbese san gbese won fi gbese san gbese se e fe compare si eni to je wipe o ri anu gba ni gbogbo ona owo to fi se business ko ya won ya se ni won fun o de ntaja o n ri ere gidi lori e kò tí ẹ fọwọ́ kan kò fọwọ́ kan ojú owó kan bí mo fẹ́ ra ọjà kún ọjà orí èrè ni ìgbà tó bá máa fi ṣírù nǹkan tó wọlé sí lọ́wọ́ lóṣù méjì oṣù mẹ́ta nínú ọdún á wá dàbí wípé ìṣẹ̀lẹ̀ nìyẹn ń gba ògo tí yín mọ́ tiẹ̀ rárá nítorí wípé iṣẹ́ yẹn ó ń ṣàárẹ̀ ni nítorí wípé iṣẹ́ yẹn ń ṣàárẹ̀ ni táyé ọmọ iléèwé bá ṣàárẹ̀ bókàwé láti èmi di ọ̀la kò ní yé kò ní wọlé sí lórí tí ayé ọmọ iléèwé bá ṣàárẹ̀ àsìkò ìdánwò ìgbà test ó lè jẹ́ wípé ayé ẹ̀ máa já ni á dẹ̀ gbàgbé gbogbo nǹkan tó kà tí ayé ọmọ iléèwé bá ṣàárẹ̀ wọ́n lè fi ilẹ̀kùn kàwé kó tó fẹ́ kà kó má dòrí iṣẹ́ fi ìwé ẹ̀ ṣe tí ayé ọmọ iléèwé bá ń ṣàárẹ̀ oríṣiríṣi ìdojúkọ la máa bá pàdé ọ̀rọ̀ ọlọ́run wá ń jáde ní àárọ̀ yìí sí gbogbo ayé tó ń ṣàárẹ̀ iṣẹ́ tó ń ṣàárẹ̀ ìgbéyàwó tó ń ṣàárẹ̀ sí gbogbo àwọn ohun tí wọ́n ń ṣàárẹ̀ gan nípa ti ara ó wípé òun á ṣe kí ni òun á fún wọn ní agbára ní verse 29 ó ń fi agbára fún aláàárẹ̀ ó sì fi agbára kún àwọn tí kò ní ipa àwọn tí wọ́n ní strength ó dàbí ẹni tó ń purge tó ń bì ṣe mọ̀ pé tó bá dé level kan kò ní ní agbára kò ní ní ohun kankan mọ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lónìí bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìgbéyàwó ọ̀pọ̀lọpọ̀ lónìí bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ayé ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ lónìí agbára wọn ti pé gbogbo nǹkan tí yàn mí tó wà áfítà ni pé kígbéyàwó ìtúká kẹ́fíbọ́dì tẹ̀ máa bá ti lọ tó bá ti dé level tóbìnrin bá ti sọ wípé
o de ti su mi o o ti su mi o to ba ti ya to be si so bi pe o ti su mi ki oko yen ko ra odidi ile o ma da bi ko ra ile eye reason ni wi pe okan e ti si kuro ara e lo nbe nbe ko wa si ru fe nkan ti mo le se ni wi ile be ko ba lara mu agbara ti pe agbara opolopo ti pe ogbon opolopo ti ja won kule ha wa ma gbo pe gbogbo nkan ti mu mo nipa business yi ni mo ti apply sadura ni mi o ba ni mi o je gbese da mewa mo nsanu ni bi ti pa mi pe ki lo to wa sele oro olorun jade si o ni aro yi wi pe o yo fi agbara fun o o ni o yo fi agbara fun o ati gbogbo aye to nsa isan pe yawo to nsa isan ile to nsa isan ise to nsa isan omo to nsa isan ara go ti o ni alafia ma je mu olorun fun o ni wipe o yo fi agbara fun o fun gbogbo awon ti won o ni agbara awon to ti re boyo ti re o lori igbeyawo boyo ti wo wipe ise ti e ti wa sun mi bi wipe se leyan sise onise boya se lo nro wipe ah ah eyan to wo kan lo lohun fe gbo temi lori omo yi boya se ni o gboro se lo nse katikati kaakiri oro olorun jade si o ni aro yi wipe o yo fun o ni agbara wipe o yo fun o ni agbara igbeyawo to n ṣaisan aye to n ṣaisan iṣẹ to n ṣaisan mo sọ tẹlẹ ni orúkọ olúwa ọlọrun israẹli o ya ẹgba agbára now ní verse 31 yẹn ó ní ṣùgbọ́n àwọn tí ó bá dúró de olúwa yóò tún agbára wọn ṣe wọn fi ìyẹn gun òkè bíi ìdì wọ́n ń sáré kì yóò sì rìn yẹn wọ́n ń rìn àárẹ̀ kì yóò sì rìn yẹn àwọn tó bá dúró di olúwa nínú ọdún yìí ẹ jẹ́ kí á dúró di olúwa má sa eré mọ́tò kọlù kẹ̀kẹ́ má sa eré kádàrá má fi gọ̀ǹgọ̀ fa nǹkan tó lágbára jù ẹ lọ má gé àgbélébù ẹ kéré èyí tó má fi gé àgbélébù ẹ kéré gba àdúrà fún joseph arimathea àti ẹ tí ó bá ọ gbé àgbélébù rẹ gba àdúrà fún ẹni tí ó bá ọ gbé ẹrù rẹ tó ń fi gbàgbé ìnira gba àdúrà fún ẹni tó máa bá ọ gbé ẹrù tìrẹ tó máa mú kí ìrìn àjò kó yá ọ gba àdúrà fún ẹni tó máa bá ọ gbé àgbélébù tìrẹ tí ìrìn àjò ọdún yìí yóò fi gbé ọ má gé àgbélébù ẹ kéré dúró di olúwa psalm 27 verse 14 ó ní dúró di olúwa yóò sì wọn ní àyàlẹ́nu ní dúró di olúwa dúró de olúwa wait upon the lord ìrìn àjò ògo tí yóò bá yé èmi àtẹ̀yìn ẹ má jà fọgbọ́n orí wa lásán sá dúró de olúwa dúró de ó ní àwọn tí ó bá dúró de olúwa ó ní yóò tún agbára wọn ṣe nígbà tó bá tún agbára rẹ ṣe ìrìn àjò ògo yá já ọ wà á ní agbára láti lè rin ìrìn àjò ògo yóò sì yá ojú àwọn ẹgbẹ́ rẹ lọ dúró de olúwa gbàgbọ́ nínú ohun tí ọlọ́run yìí nìkan lè ṣe fún ọ má sa eré kéré kankan listen to me kò sí ìgbàlà ní ọ̀dọ̀ ẹlòmíràn ọ̀dọ̀ jésù nìkan ìgbàlà wà kò sẹ́nikẹ́ni tó lè gbà ọ́
Jésù nìkan ló lè gbà ọ́. Ẹni tó ṣe iṣẹ́ má darí ibi kan fún ọ́, òun ló má sùn tí ó jí mọ́ yìí. Ẹni tó ṣiṣẹ́ ẹ̀mí gígùn wípé kó o má kú, ẹni tó ṣiṣẹ́ ẹ̀ fún ọ, òun ló má kú tó kú dànù tí gbogbo àwọn fámìlì ẹ̀ ń sunkún ẹ̀yìn. Ó túmọ̀ sí pé ohun tó ń béèrè lọ́wọ́ ènìyàn, ọwọ́ Ọlọ́run ló ti lè rí gbà. A kò lè rí ohunkóhun gbà lọ́wọ́ ẹnikẹ́ni bí kò ṣe ní ọwọ́ Ọlọ́run nípasẹ̀ Jésù Kristì ọmọ rẹ̀. Tẹ́mi àtẹ̀yìn yóò bá rí jìnà nínú ọdún yìí, a gbọ́dọ̀ fi ayé wa fún Jésù Olúwa. A gbọ́dọ̀ gbà á gbọ́ fún gbogbo àti nínú gbogbo. A gbọ́dọ̀ rí ara wa bí ẹni tó lè ṣe ohun gbogbo. Kò sí ohunkóhun tí a lè ṣe, gbọ́ mi, kò sí wòlíì tó lè gbà ọ́, kò sí ajíhìnrere tó lè gbà ọ́, kò sí pásítọ̀ kankan tó lè gbà ọ́. Dúró de Olúwa, má fi ògo tí ó tọ́ fún Ọlọ́run má fi fún ènìyàn. Ògo tó yẹ kó o fi fún Ọlọ́run má fi fún ènìyàn. Ọpẹlọpẹ yín dádì, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Bàbá ò, ìránṣẹ́ Ọlọ́run àlàyé yìí kọ orin. Wọ́n ní ìwọ ló tó bàbá, ìwọ ló tó bàbá, gbogbo àwọn bàbá tí mo mọ̀ ò gbogbo wọn ló ń wá bàbá. Sórí bàbá tó lọ ń sátọ̀ yìí, bàbá kí bàbá ni o. Bàbá yẹn fúnra ẹ̀ kò ń wá bàbá tí ó sátọ̀. Ọlọ́run yìí nìkan nìkan òun nìkan ló ní ohun gbogbo tí ó ń wá. Agbára láti lè rìn jìnà ọwọ́ rẹ̀ ló wà. Sórí iṣẹ́ awọ́rò, iṣẹ́ awọ́rò ni òun náà máa ń ṣe fáwọn òní business. Sórí iṣẹ́ tó lọ ṣe pé káwọn èèyàn ṣáà lè máa wá, wọ́n lè máa wá. Ẹ kì í ṣe àwọn èèyàn nìkan ló máa wá, ẹ̀bọra gan máa wá. Sọ̀rọ̀ ẹni tó ṣiṣẹ́ burúkú fún ọ, kò ní sọ fún ọ wípé máa affect àwọn ọmọ rẹ, kò ní sọ fún ọ nǹkan tó máa mú jáde, kò ní ṣe fún ara ẹ, kò ní ṣe fún àwọn ọmọ tiẹ̀. Jésù Olúwa nìkan ní ọ̀nà òtítọ́ àti iyì gbà á gbọ́ fún ìrí ara rẹ ni. Gbẹ́kẹ̀lé agbára rẹ̀ nìkan, gbẹ́kẹ̀lé ìmọ̀ rẹ̀ nìkan, gbẹ́kẹ̀lé òye rẹ̀ nìkan, gbẹ́kẹ̀lé orúkọ rẹ̀ nìkan. Dúró de Olúwa. Sọrí dádì wòlíì tó jẹ́ wípé wọn ò lè ṣe kó má ṣiṣẹ́ ìràpadà fún ẹyin. Thank you so very much, mommy. Àwọn bàbá àjà ará Bùká. Sọrí dádì tó máa ń sọ fún ẹ, wọn ò lè ṣe kó má ṣe iṣẹ́ wòlíì fún ẹ. Lọ̀ka bíbélì yìí ní Act of Apostle tó bá máa sọ ní Yorùbá, kí ló túmọ̀ sí Act of Apostles? Kí ni Yorùbá ìṣe àwọn apostèlì? Kí wá ní àwọn ìṣe àwọn apostèlì? Iṣẹ́ ìyanu tí wọ́n ń ṣe nínú iṣẹ́ ìrántí tó ń forúkọ Jésù ṣe. Iṣẹ́ ìyanu tí wọ́n ń ṣe, àwọn òǹdè tí wọ́n tú sílẹ̀, àwọn aláìsàn tí wọ́n mú láradá, àwọn ọ̀rọ̀ ọlọ́run tí wọ́n ń sọ. Iṣẹ́ àwọn apostèlì kì í ṣe iṣẹ́. Sórí dádì tó máa ń sọ fún yín pé òun fẹ́ ṣe iṣẹ́ wòlíì fún, òun fẹ́ ṣe iṣẹ́ wòlíì fún, forúkọ Jésù bẹ́ẹ̀ lójú ni. Wà gbọ́ mi, kì í ṣe Jésù Kristì nìkan ló wà nínú Bíbélì, bá Jésù wà bẹ́ẹ̀ o. Gbogbo wọn ò ní ṣe wọ́n forúkọ Jésù Kristì. Nígbà míì tí wọ́n bá ti pé orúkọ jẹ́ ògógún mọ́bí tí wọ́n forí ẹ̀ sọ, ìwọ́ ti ṣàmì lọ. Iṣẹ́ wòlíì tí wọ́n ń ṣe káàkiri yìí jáwọ́ nù ẹ̀ nínú ọdún 2021. A
lati le mu ni rin jina inu oruko Jesu lo wa ohun ti emi ate yin fe yen inu Jesu lati le ri Jesu yi nikan ni ona otitu ati iye to ba ti jamo tete lo fi aye re fun ko si agbara miran ko si oruko miran ti a fi fun ni labe ohun ti a le fi gba nila leyin oruko Jesu ni Philippians chapter 2 verse 9 oni nitori na olorun pelu si ti gbe gagidigidi oni o fun ni oruko ti o bori gbogbo oruko pe yi oruko Jesu ni ki gbogbo eku ki o ma wole ati awon ti nbe ni orun ati awon ti nbe ni aye ati awon ti nbe ni isale ile ki lo wa nwa kiri o fe rin jina o fe mu iran ogun se o wa so o sa do Jesu oluwa o wa iwa ku wa kiri Jesu nikan Jesu Kristi yi nikan ohun ni ona otito ati ise ohun nikan lo le mu orin jina ohun nikan lo le mu omu iran ogo yi se anything ti o ba ti si ninu Jesu ki se isanu isonu ni ohun kan tó o bá ti lè rí nínú Jésù Olúwa yìí ṣe ìyanu ìyọnu ni ohun kan tí o bá ti rí gbà nínú orúkọ Jésù tó rí gbà tru ọṣẹ dúdú tru pẹrẹ tó lọ ń fi èèyàn wẹ̀ tó lọ ń fi ẹran èèyàn wẹ̀ tó ń fi ẹran èèyàn ṣe nǹkan fún ẹ ni gbogbo ẹran tó wá wà nínú ayé tó rí kankan jẹ tó wá jẹ ibi ẹran ènìyàn bíi ti ẹlòmíín jẹ sọrẹ di kọlọkọlọ kì í ṣe ìyanu ìyọnu wá gbọ́ mi irúfẹ́ ni bẹ́ẹ̀ máa rò wípé ṣe ní ìrìn àjò kò ń yá òun irúfẹ́ ni bẹ́ẹ̀ máa rò wípé ṣe ní ìrìn tètè yá òun òun tètè òun ní agbára láti sáré ni rárá ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó lo kánọ́kù lọ́sàn-án ni a padà rí lóru listen to me ẹni ìránṣẹ́ ọlọ́run tó bá ń bárìn tí ò bá sọ̀rọ̀ títọ́ ọlọ́run tó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ṣe máa ń gbọ́ ni prosperity yes it is good ara ìgbésí ayé wa ni a gbọdọ̀ lu àlùjọ you cannot call yourself a christian kò ní o ní fi owó sí ọlọ́run it is not possible wà fi owó sí ọlọ́run nítorí bíbélì kan sọ wípé ó ní ọlọ́run yóò pèsè ní kíkún fún gbogbo àìní ìní ó túmọ̀ sí wípé ọlọ́run fúnra ẹ̀ náà wípé a lè fi àìní sí òun o lè fi àìní sí ọlọ́run onílò rẹ̀ ṣùgbọ́n ẹni yìí gbogbo tó máa ń bá ọ sọ láyé kò sí ọ̀rọ̀ ìpadàbọ̀ Jésù níbẹ̀ ló àmà sọ fún yín pé orí ọ̀fẹ́ kọ́fà ẹ̀ tètè ṣe àtúnṣe ọ̀nà ẹ pẹ̀lú ẹlẹ́dàá rẹ lónìí ó ń pé òní sísí yìí gbogbo olùgbà láti pé ó ń pé òní sísí yìí gbogbo olùgbà láti pé tó bá máa gba agbára láti rìn jìnà nínú ọdún 2021 fi ayé ẹ̀ fún Jésù Olúwa fi ayé ẹ̀ fún jẹ́kújẹ́ olúwa rẹ jẹ́kújẹ́ olùgbàlà rẹ jẹ́kújẹ́ adarí rẹ ó lè àlè máa gbé nínú ẹ̀ṣẹ̀ ká ní kí orí ọ̀fẹ́ má pọ̀ sí bíbélì ní kí a má rí bíbélì ní kí a má rí ohun gbogbo tí a ń bèrè yìí àlùyọ tí a ń bèrè yìí ọmọ tí a ń bèrè iṣẹ́ tí a ń bèrè ìgbéyàwó tí a ń bèrè gbogbo tí ayé wa nílò nínú Jésù Kristì lọ́wọ́ ye lo kánọ̀kù kánọ̀kù tí wọ́n ń lò tí ẹ̀ ń ní alè dídá
o ti so re di ona ona mo yese borin kon te ni ko to ko bayi ni wo ti di adelebo kon ni lati gba to ti to ti wo ile oko okunrin mi lorogun aye o ti lose count daddy daddy mo pe ri buru mu teyin sa oni pe ka ri awon obirin to lowo lowo ke po wonu aye won awon obirin le fi ku orojo daddy mi jesu oluwa ko niyan o iya ko iya iyanu ko niyan o iyonu ni o e ti lo kanoko ke ma pada wa rin lohun e tete pada wa si odo jesu wo to so wi pe obirin to loko ti o si la lekun ko le ni o te gbe ni e obirin to loko ti o si la lekun ko le ni o te gbe ni e nigba to ba si loko mo to la le mo ko ti e yo si ji ategbe kan o je ri ni nigba to ba be si de diapa nigba to ba je bi pe asiko to ye ki o be si ma je won mo to je yi ka isan won fo wo ni oni ohun na ma ji ategbe kan o je ri ni bukun si an wa ni jesu wa emi ateyin ta ba rin jina eje ka fi aye wa fun jesu oluwa eje ko ba wa rin ni ajo yi oni awon to duro de oluwa oni yo tun agbara won se awon ti won koju tun oluwa ti won mo pe gba e o to se lo be awon ti won gba ko ninu agbara jinde jesu kristi awon ti won mo wi pe ninu re nikan ni ifokan bale to wa àwọn tí wọ́n gbàgbọ́ nínú agbára jíǹde jésù olúwa ó ní àwọn tó dúró de olúwa yóò tún agbára wọn ṣe kì í ṣe àwọn tí wọ́n sá eré kúrò nínú rẹ̀ tí wọ́n sá eré lọ sí ọ̀dọ̀ babaláwo kì í ṣe àwọn tí wọ́n sá eré kúrò nínú jésù tí wọ́n sá eré lọ bá aláàfáà wípé ẹ sáré ṣe iṣẹ́ òwìnìwì fún mi kì í ṣe àwọn tí wọ́n sá eré kúrò nínú orúkọ jésù tí wọ́n lọ bá àwọn wòlíì nǹkan àwọn wòlíì bálì àwọn aládùpàyídà àwọn onídán ṣùgbọ́n àwọn tí wọ́n dúró dé kì í ṣe àwọn tí wọ́n sọ wípé àwọn yóò fi èpè wa àwọn forúkọ jésù wò kì í ṣe àwọn tí wọ́n wípé àwọn lọ gba wọn lọ́wọ́ ọ̀ṣun àwọn gbé wá sínú ṣọ́ọ̀ṣì kì í ṣe àwọn tí wọ́n sọ wípé àwọn lọ gbowó lọ́wọ́ èṣù àwọn fi ṣiṣẹ́ sínú ilé ọlọ́run ṣùgbọ́n àwọn tí wọ́n dúró de olúwa bíbélì wípé yóò tún agbára wọn ṣe ó ní wọ́n fi ìyẹn gòkè bíi ti ìdì wọ́n sáré kí ó sì rẹ̀ wọ́n eré wo ni bíbélì sọ níbí nígbà tí ìdojúkọ tó bá dìde nítorí wípé a ti wà nínú kristi jésù a mọ̀ wípé òun nìkan ni ó lè yanjú ohun tí a ń dojúkọ yìí yóò sì yanjú ẹ̀ fún wa ó ní a ó sáré kí ó sì rẹ̀ wá a ó rìn àárẹ̀ kí ó sì mú wa ìpinnu rẹ̀ àti májẹ̀mú rẹ̀ rẹ̀ fún ayé èmi àti yín nínú ọdún 2021 kìkìkì aṣá àti dúró dé thank you so very much ma kìkìkì aṣá àti dúró de jésù olúwa ó ń bọ̀ ohun tí ó ń fẹ́ yìí yóò fi fún ọ dúró de ìṣòro rẹ yóò dópin ẹkún rẹ yóò dẹ̀mí dúró de wàá gbàgbé ìrírí ogun wàá gbàgbé ìrírí ìṣòro dúró de ohun tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù nítorí pé nínú rẹ̀ ní gbogbo ọ̀rọ̀ wà dúró de mo sọ nkankan lórí programme yìí lọ́dún tó kọjá ohunkóhun tí sátani bá fi fún ènìyàn fake ni nítorí kò ní original ni copycat ni èrèdì níyẹn tó fi ń fúnyàn ní fìlà tó fi ń gbòdìdì orí tó bá fúnyàn fìlà yóò fi gbòdìdì orí yóò tún gba fìlà o torí ó mọ̀ wípé aláìgbọ́kàn sì ń padà bọ̀ tí yóò nílò orí tóun máa fún ní orí tóun á fi gba gbogbo ara ẹ̀ ó mọ̀ wípé aláìlóye kan ń bọ̀
ti yo ni do oju to won fun ni oju to won fi gba gbogbo ri e lowe o bo bi gba lai loye kan bo ti yo bere omu to won fun ni omu to won fi gba gbogbo aya e ni owe duro de oluwa to ba ma rin jino ninu odun yi ti e bi oluye mi ba ma rin jino ninu odun yi a gboto duro ninu ife Kristi nigba na la rin ti ki o ni rewa nigba na la sare ti o ni rewa ti o ni suwa nitori pe lodo Jesu Kristi nikan ni ekun rere ayo lodo Jesu Kristi nikan ni ekun rere ipoku wa ni odo Jesu Kristi nikan ni amuso wa be ni to ba mu olu ayo aba orin irin ajo na ti Jesu Oluwa ba mu olu ayo a darapo mo ninu irin ajo na ti satani ba ba eyan lu ayo yo fun ni egbegberun ogun ti yo ma na ni irin ajo na bi bi pe ko ma le su bi bi pe ko loju nkan to le je bi pe ko loju nkan to le wo bi pe ko loju ibi to ti le nawo bi a fun ni kankan sugbon ni odo Jesu Oluwa nikan ni ayo re wa tori alo pe yawo to nwa lo sile baba lawo to ti wo ni buruku kan so wi pe o ma ba esu ogun ife ya tete sapada ni odo Jesu Oluwa nikan lo ti le ri ayo pe yawo o lo nso ogun ife ah joro jo to ba ti le je ero bo se feran iwe eni petu bẹ́ẹ̀ ni ó ṣe kú ríra ẹ̀tọ́ nígbà tí bíbélì wípé ọkàn ọba ó wà ní ọwọ́ ọlọ́run kí wá ní nǹkan tó lera fún ọlọ́run tí ò ní lè yanjú lórí ìgbéyàwó ẹ̀ tí èmi àtẹ̀yìn ta bá máa rìn jìnà nítòótọ́ nínú ọdún 2021 ẹ jẹ́ kí a padà sí ọ̀dọ̀ Jésù lọ ẹ jẹ́ kí a fi sùúrù dúró dé yé kánjú ju ọlọ́run lọ láti mi yẹn kọrin wọn ní ọ̀rẹ́ mi má ṣe kánjú jọ lọ́rùn rẹ lọ ọ̀rẹ́ mi má ṣe kánjú jọ ẹlẹ́dà rẹ lọ torí pé tó o bá kánjú ohun tó léwu ni wọ́n á sọ fún yín pé kó o ronú torí pé mo ti preach lánàá yín pé kó o ronú nǹkan tó lè ṣe discover yourself o wa ni ko fe lo ma fi are you want to use what you have to get what you want iku ni bo don't use what you have as a lady to get what you want yo nkan ti mo so ti ye yi ki se bi ti nkan to fi je obirin o bi pe ke le ma gbo ki to ma gbo ko so re di ona omo yese to rin o so re di okada ti gbogbo eda mugu don't do that ni mo do yi gba ọlọ́run kọ́ dúró dé májẹ̀mú rẹ̀ fún ayé mi àtẹ̀yìn ni wípé a ó sáré kò ní rẹ̀wá àwa ta dúró di olúwa a ó rìn àárẹ̀ kò ní mú wa agbára láti rìn jìnà kí ọlọ́run kó bù sí ọ̀rọ̀ rẹ̀ mọ́mì dádì ẹ pé orúkọ Jésù bàbá ayérayé orin yẹn wípé ẹ darapọ̀ mọ́ mi o ẹ má padà o Jésù wá bá mi rìnrìn àjò yìí o darapọ̀ mọ́ mi Jésù Olúwa ń darapọ̀ mọ́ ìrìn àjò mi nínú ọdún 2021 Jésù Olúwa mi ò lè dárìn ìrìn àjò ayé mi lórí àwọn ọmọ mi darapọ̀ mọ́ mi ayé ti ń bú mi wọ́n ti ń bèrè wípé níbo ni ọlọ́run mi wà kó má bà rẹ̀ mi sọ́nà ọlọ́run ìsírẹ́lì mo fẹ́ rí ọ lórí ìgbéyàwó mi mo fẹ́ rí ọ lórí iṣẹ́ mi mo fẹ́ rí ọ arúgbó tó darapọ̀ mọ́ mi Jésù Kristì ti Násárẹ́tì darapọ̀ mọ́ ìrìn àjò mi ó ń ṣàdúrà ní orúkọ àtẹ̀mí àtàwọn ọmọ tí ó fi fún mi àtọkọ mi gbogbo àwọn altar of prayer members family matters members the glory singers members bàbá ayérayé àlè dárìn ìrìn àjò ayé wa olúwa darapọ̀ mọ́ wa Jésù Olúbalà bá wa rí ìrìn àjò ọdún yìí
le dari ni ajo aye wa Jesu Kristi ti Nazareti darapo mo irin ajo wa darapo mo irin ajo wa darapo mo irin ajo wa Jesu Oluwa wa Baba yeraye agbara ti awon isanju mi o ri gba ti won o fi rin ji Oluwa yo dagbara yen fun mi ni apoyi agbara ti awon isanju mi ti won o ri ori ofe re ti ri ajoko se ya won agbara ti awon ologun iran mi o ri gba Baba yeraye mo be o John dagbara ye fun mi ni aro yi o se adura ni oruko Jesu Olugbalu atemi atawon mo ti o fun mi Olorun Israeli atoko ati gbogbo awon altar of prayer members our family members members the glorious singers members agbara ti awon iranwo onigba agbara ti awon isanjuwo onigba ti won o fi rin jina Oluwa John dagbara ye fun wa ni aro yi Baba yeraye yo dagbara ye fun wa ni aro yi Oluwa John dagbara ye fun wa ni aro yi Jesu Oluwa wa ejo eyibo mi bi daddy mi ejo e share program yan invite awon eniyan wole gbogbo eyin te ti share program te ti invite awon eniyan wole mo so tele sinu aye yin ni oruko Oluwa Olorun Israeli iro ko yin ma se ninu odun yi ni oruko Jesu Olugbala e o ni rin irin ajo ofo e je so fun Olorun adura keta ni pe oruko Jesu Olugbala ni igba meta Jesu Oluwa mo fe ri o ni omo ti mi o gba ri ori lona ti rin ajo odun 2021 to ma fi pe mi mo fe ri o lona ti mi o gba ri ori Jesu Oluwa o ya farao ninu irin ajo mi ninu odun yi o ya farao Jesu farao o ya dura ni oruko Jesu Olugbala baba yeraye mo be o lọ́nà tí mi ò gbà rí orí àtẹ̀mí àtàwọn ọmọ tí ó fi fún mi àtọ́kọ́ àti gbogbo àwọn altar of prayer family matters the glorious singers bàbá ayérayé mo bẹ̀ ọ́ ní ọ̀nà tí a ò gbà rí orí ní orúkọ Jésù Kristi ti Nazareti afẹ́ rí ọ olúwa farao nínú ìrìn àjò wa nínú ọdún yìí bàbá ayérayé farao arúgbó ọjọ́ farao ẹ̀mí àwọn òní farao Jésù Oluwa wa adura keri leleyi Jesu Olugbala odun 2021 o budo pe mi ju gbogbo odun ti mo tin lo laye odun 2021 o budo ja si eri fun mi ju gbogbo odun ti mo tin lo laye agbara lati rin jina Oluwa fi fun mi o ya adura ni oruko Oluwa laye ni oruko Oluwa Olorun Israeli odun 2021 emi awon woli ni oruko Jesu a fe ki o pe wa láyé olúwa farao nínú ìrìn àjò wa nínú ọdún 2021 ẹ̀mí àwọn wòlíì ó yá farao Jésù olúwa wa ẹ̀mí ọlọ́run ní ká gba àdúrà yìí bábá nítorí tèmi ó yá da tébù ẹ̀mí ọlọ́run sọ ní ọdún tó kọjá ẹ̀mí ọlọ́run sọ ní ọdún tó kọjá òun ni nítorí àwọn tó ń ṣiṣẹ́ oṣù àwọn òṣìṣẹ́ oṣù àwọn bóyá oníṣẹ́ ìjọba ó lóun máa da tébùrù nínú ọdún yìí tó o máa tú tébù tò ṣùgbọ́n ẹ̀mí ọlọ́run ń ká gba àdúrà yẹn báyìí Oluwa lo da table nitori temi mo fe ki aye mi kuro npo eyin mo fe ka aye mi bo si iwaju Oluwa da table nitori temi ko tu table to ki aye mi kuro npo eyin ko bo si ipo iwaju esma ko je dodon ke sise ijoba ki Olorun to se fun yin ko je dodon kẹjẹ oníṣẹ oṣù àwọn tẹbù burúkú kan wà tí wọn ti tò lórílẹèdè tí a wà lórílẹèdè tí ẹ wà yẹn
ti o je bi pe ko ni fe fo emi ateyin tori akuku la soju sibe sugbon ni gba ti olorun fe favor esteri ofan ti o ri nu family kidi ti jade fashiti siwa wo olorun da tibu o tutu o gbe kuro ni ko igba pata o so esteri ti aya baba yiraye ni odun 2021 oluwa da oluwa tu tebu tu oluwa da tebu oluwa tu tebu tu oluwa gbe ni kuro ni ipo yi oluwa tu mi si waju o ya dura ni oruko Jesu Kristi ti Nazareth baba yiraye mo be o atemi atawon mo ti o fi fun mi atoko mi Olorun stay anti gbo awa altar of prayer members family matters members the glorious singers members arugo jo lo da table Oluwa da table Oluwa tu table tu Oluwa gbe wa kuro leyin Oluwa tu wa siwaju Oluwa gbe wa kuro ni ipe Oluwa tu wa siwaju Jesu Kristi Oluwa wa adura kefa leleyi baba yiraye wo aye mi si wo ile mi si wo ise mi si wo igbeyawo mi si wo mi san ki aye mi le sare oluwa wo mi san agbara lati le sare ti mu iru okose oluwa gbe wo mi o ya dura ni oruko jesu olugbala baba yiraye ni patara ti ni patie mi arugo ba mi la olorun alaye wo mi san olorun alaye ma je ku sinu isoro ma je ki damu pa wa o lana abayo kan wa o olorun alaye arugo ojo eni gba ni mo be o oluwa wo wa san patapata wo wa san patapata wo wa san Oluwa Olorun Israeli agbara ti sare ti mu iran ogose Oluwa gbe wo wa agbara ti sare ti mu iran ogose emi awon woli gbe wo wa agbara ti sare ti mu iran ogose agbara ti le agbara ti le pagbara ti pagbara ti gba pada ti gba pada Oluwa gbe wo o Jesu Kristi Oluwa wa adura kejele leyi Olorun mi agbara ti le agbara ti ba agbara ti da pada oluwa gbe wo mi ninu odun yi opolopo wa tun je bipe ota ti gba lo ni owo won agbudo gba pada ni inu osu ninu ose yi agbudo gba ile ni wa pada agbudo gba owo wa pada agbudo gba ile wa pada obinrin egbe o leto ati ge jade ile opo obinrin egbe o leto ati gboko lowo enikeni oni bibili so wipe oni ki enikeni ma se yo mi lenu o ni tori pe kini tori mo ro apa kristi ni ara e ko ani reason ti yan ko ma fun ma fa e kini reason ti yan ko ma fun ma da mu emi ateyin awon oni won oni ori ofe tori olorun to da emi ateyin o fun won ni ori ofe wipe kon da mu wa baba yiraye agbara ti le agbara ti n ba agbara ti n gba pada agbara ti n fi gba ile yi mi pada agbara ti n fi gba ogo mi pada agbara ti n fi gba ọkọ mi pada agbara ti n fi gba awọn ọmọ mi pada agbara ti n fi gba ile mi pada agbara ti n fi gba iṣẹ mi pada agbara ti n le agbara ti n ba agbara ti n gba pada agbara ti n fi gba pada ti ọdun yi o fi gbe mi ju gbogbo ọdun ti mo ti n lọ lẹyẹ oluwa yọndare fun mi ni aro yi o ya dura ni oruko Jesu Kristi ti Nazareth baba yiraye mo be o agbara ti le agbara ti ba agbara ti gba pada ni oruko Jesu olugbala atemi atawon mo ti iwo olorun fi fun mi atoko ati gbogbo awa altar of prayer members family matters members the glorious singers members ni oruko Jesu oluwa gbe wo wa agbara ti le agbara ti ba agbara ti gba pada ni oruko Jesu oluwa gbe wo wa oluwa gbe wo wa oluwa gbe wo wa oluwa gbe wo wa Jesu Kristi oluwa wa Jesu oluwa wa gbogbo imo buburu ti orun fi o nipa mi ojo mejo fo le lori o ya dura ni oruko Jesu Kristi ti Nazareth gbogbo imo buburu ti orun fi o nipa wa ojo mejo fo le lori ni oruko Jesu olugbala gbogbo imo buburu ti orun fi o nipa wa ojo mejo fo le lori Jesu Kristi oluwa wa
eja so fun olorun wa baba iraye alarere mi irorere mi erorere okan mi oluwa je ki ojo fun re jani. Thank you. Alarere mi irorere mi erorere okan mi je ki ojo fun re jani. O ya dura ni oruko Jesu Kristi ti Nazareti baba mi ati olorun mi alarere wa irorere wa erorere wa oluwa je ki ojo fun re jani. Jesu Oluwa wa ejo je ka sare gba adura yi Oluwa eni ti o ba mi bi e Oluwa ye mi ninu odun yi ti won fi fi ro lu odun yi Oluwa gbe jide fun mi on ti e nilo o le ma je omo o le je connection in fact on ti e nilo o le je aladura the prayer partner on ti e nilo o le ma ni se pelu tribe abi koko sugbe mi olorun lo ni ka gba adura ni baba jiraje mi eni to ma ba mi bi eru aye mi ni modun 2021 taye mi fi ma ro mi lo mo mi en ri je en ri mi sugbon eni lo lati layo lori awon omo ni eni to lohun ma bo lati pa ni lerin lori awon omo ni olohun bi didi eni lo oluwa eni ti aye mi nilo taba mi bi eru mi Joseph Arimathea ti taba mi bi agbelepo ni ti ma fi fi ran lu aye mi Oluwa gbe jide fun mi ninu odun yi o ya adura ni oruko Jesu Kristi ti Nazareti baba ayeraye atemi atawon omo ti iwo Olorun fi fun mi atoko ati gbogbo awon altar of prayer members family matters members the glorious singers members Olorun a nilo enikan a nilo alagbara Jacob kan a nilo awon bi Caleb kan a nilo awon Joseph Arimathea ti won ma ba wa gbe ewu aye wa ta fi fi irorun ati alaafia lu aye wa ta fi gba pe isoro ati ikonjo ojo pipe Oluwa gbe won dide fun wa baba iraye gbe won dide fun wa arugbo igbani gbe won dide fun wa eni igbani gbe won dide fun wa ki odun ile pe wa ju gbogbo odun ti ati lu laye Oluwa gbe alaafu dide fun wa Jesu Kristi Oluwa wa Oluwa buburu si mo bẹru lo ma jode ba gbogbo tí mo bẹ̀rù láyé mi Olóhùn ni mo bẹ̀ ọ́ má jẹ́ òde bá mi ó ń ṣàdúrà ní orúkọ Jésù Kristì ti Nazareti bábà mi àti Ọlọ́run mi àtẹ̀mí àtàwọn ọmọ tí ó fi fún mi àtọ́kọ àti gbogbo àwọn altar prayer members family matters members the various singers members orúkọ Jésù Olúwa ló ń búburú gbogbo tí a bẹ̀rù Olúwa má jẹ́ òde bá wa ó ń búburú gbogbo tí a bẹ̀rù ní ìrìnàjò ayé wa Ọlọ́run má jẹ́ òde bá wa Jésù Kristì Olúwa wa. Ẹjọ́ ẹ má bínú gbogbo ẹ̀yin abiyamọ gbogbo àwa abiyamọ níbi tí a wà á máa kọ́wọ́ wa méjèèjì sókè gba àdúrà yìí o tí n bá pẹ̀jẹ́ fi fún yín sẹ́gbẹ̀ẹ́ yín at least ẹ máa gbọ́ nǹkan tí mo ń sọ arúgbó ọjọ́ ní ká gba àdúrà yìí gbogbo àwa abiyamọ
Olorun mi ma je nko wo mejeje soke pariwo egba ni lori o. Emi awon wo yi lo ni ka gbadura yi. Iwo Olorun o ba bi amu pe. Ma je nko wo mejeje soke pariwo egba ni lori awon mo. Ejute ka gbadura yi pari oruko Jesu iwa bi amo to mu ni owo mi jeje soke mo mi dadi ni ejo oluwa ma je kowo mejeje soke pari wo egba lori awon omo ti o fi fun mi o ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu iwo Olorun gbogbo bi amo mu be o ma je pari wo egba mi lori awon omo mi ma je kowo mejeje soke pari wo egba mi lori awon omo ti o fi fun mi Olorun mi sanu fun mi iwo Olorun gbogbo abi amomo be o ma je kowo mejeje soke pariwo egba mi lori awon omo ti o fi fun mi ma je ro gbogbo egba mi gba mi ma je ro gbogbo mi gba mi o ma je san ere ko ba mo ma je ro gbogbo egba mi je ma je ndamu lori omo Olorun mi sanu fun mi Olorun mi mo be o abi amo egbe mi ma jo gbowo iya le mi leji ka wo su oran si mi leti lori awon omo mi eleda mi sanu mi lori awon omo ti o fi fun mi ma je kowo mejeje soke pariwo egba mi lori omo Jesu Oluwawa bi a ti wi lo ti ma ri loruko Jesu lori awon omo ti Olorun fi fun wa a o ni kowo mejeje soke pariwo egba mi loruko Oluwa oju oni ti owo lori awon omo wa oju oni ti adura lori awon omo wa ni oruko Oluwa ni foku awon omo wa muti a ni fi ku awon omo wa moke won ni wa soro si wa leti lori omo ni oruko Jesu won ni san gbawa mu lori awon omo wa oriwo ni gba ibode ku ba awon omo wa a o ma ni Olorun Jesu Oluwa wa e wa pariwo oruko Jesu Oluwa je ki odun iwo pe mi ju gbogbo odun ti mo ti lo okuku ma jo podu ije mo mi lowo o ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Olorun Israeli ape o je ki odun iwo pe wa ju gbogbo odun ti a ti lo ni oruko Jesu okuku ma jo podu ije mo wa lowo Jesu Christi Oluwa wa Mummy mi tati mi pari oruko Jesu ni ba meta e be si pa ase fun ojo yin bawo le se fe ko jo yin lori fun yin kini kan ti en fe gan ninu ojo oni ki le fe ninu se ki le fe ninu osu e pe oruko Jesu e be si pa ase fun o ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu bo oro Oluwa iwo ojo yin mo fi oruko Jesu Oluwa mo fi pa ase fun o ya ogbudo gboro si mi lenu ni oruko Oluwa ire ibukun aluyo ipega ti o gode o ya be si yonda re fun mi yonda re fun awon ti Olorun fun mi yonda re fun oko yonda re fun gbogbo awon all of prayer members yonda re fun wa ni oruko Jesu Christi ori wa ko ni sun mo agbara eje ni oruko Jesu Olubara a o ni gbo iroyin ibi eti wa o ni gbo ibi oju wa ko ni ri ibi a ni rogun asita ibon ni oruko Jesu Olubara owo lowo ni daso ko ku wa legbe ona a ni je ni ton wa fun ibi ni oruko Jesu Christi a ni rogun akopa a ni pari ojo yi sun gba ehun a ni pari esi police station a ni pari esi hospital a ni pari esi sare a ni pari esi mortuary ire lojo ni yo ja si fun wa ibuko lojo ni yo ja si fun wa igbega lojo ni yo ja si fun wa aluyo lojo ni yo ja si fun wa Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa orin ti a ma ko yen wi pe Olorun mi Olorun mi tinu tinu ni ki o fi han mi lowo be mi se pe ki olore mi fun gbogbo eyin te darapo mo fi igba koko a ma korin yin ni igba meta ma se ni meje le lori leyin naa a ma fi gba adura orin to simple ni sapo ma fi ko lekan elekeji e ma ri mu thank you Olorun mi Olorun mi sinu tinu ni ki o fi ran mi lowo be mi se pe ki olore mi Olorun mi Olorun mi sinu tinu ni ki o fi ran mi lowo be mi se pe ki
je ami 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 ni oruko Jesu Olorun fi tinu tinu mo lowo Olorun mo pe o jonu si mi o ya dura ni oruko Jesu atemi atawon mo ti Olorun fi fun mi atoko ati gugu awa all of prayer members family matters members the various singers members arugo ojo abi Oluwa jonu si wa Olorun fi tinu tinu ran wa lowo je kari anu re gba Olorun sanu fun wa Jesu Christi Oluwa wa Oluwa pe mi se pe ki olori alaanu atogunowo je ki won da mi mo bi eni ti o ran won si je ki won fi ri owo won jise fun mi o ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu baba wa ti Olorun wa pe o Oluwa gbe wa se pe ki olori alaanu atogunowo wa je ki won da wa mo bi eni ti o ran won si je ki won fi ri owo won jise fun wa Jesu Oluwa wa Olorun ma je faye yi pa won je Maje faye yi pa won mi je Oluwa ka mi ye ni ijoba re o ya dura ni oruko Jesu Christi ti Nazareth Olorun ma ja faye yi pa won wa je ka wa ye ni ijoba re nibi ti a ku si Oluwa tu wa si baba Olorun Olorun wa u wa pale ku tu wa mo so aye igbagbo wa si agbara lati sumo ju ti ateyin wa ninu odun yi Oluwa gbe wo wa agbara lati wa su oro re agbara lati le sumo si agbara lati le ma sise fun ijoba re Oluwa gbe wa Jesu Christi Oluwa wa ami la meta ami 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 ni oruko Jesu e je ka si omi wa oko ni fun baba ati fun omo ati fun emi mimo bi o ti wa lati ti ko se o nbe nisin be ni o si ma ri ni igba gbogbo aye ni pe ami Ejo gbogbo eyin ti se ndara po mo program ni every day a ma se program ni lati Monday to Friday 5 a.m. so a ma ni igo mi kan igo mi yen e ma fi iso die si leyin program e ma mu die nbe e ma bu die somi ti e ma fi ro e le fi won ile yin e le fi won ibi ise yin loruko Jesu Christi ti Nazareti iri Olorun Juma to wa ni oruko Jesu e to bi e tin wole e make sure pe e share program ni Olorun yo ran lowo ni oruko Jesu Psalm 23 Oluwa ni olusogun to mi ki o sha lai ni o mu mi dubule ninu papa oko tutu mu mi lo si abi dida kero ro tu oko mi lara o mu mi lo ni ipa odo dodo nitori oruko re ni toto bi mo ti le rin laarin afuni fojo jiji pe mi ti lo be ri pikan nitori wo pelu mi oko re ati opa re won tu mi ninu iwo tata bi lo nje sile niwaju mi loju awon ota mi iwo da oro si mi ni ori ago mi si fun akon sile ni toto ere ati ami yo ma to mi leyin loju aye mi gbogbo emi si ma pe ni oluwa lai lai ami oko ni fun baba ati fun omo ati fun emi mimo o nbe nisin be ni o si ma ri ni igba gbogbo aye ni pe ami Psalm 24 ti oluwa ni ile ati ẹpon aye ati awon to telo sinu re nitori ti o ti fi iju re sele lori oko o si gbe kalẹ lori awon eso mi ta ni ogun ori oke oluwa lo tabi ta ni o duro ni ibi mimo re eni ti o ni owo mimo ati aya fun eni ti ko gbe ọkan re soke si asan ti ko si bura itan oni o ri ibukun gba lọwọ oluwa ati ododo lọwọ ọlọrun igbala re eyi ni ra ohun ti n ṣafẹ re ti n ṣafẹ re ọlọrun Jacob ẹgbẹ ori yin soke yin nana ti a ti gbe yin soke yin ilẹkun ayeraye ki ọba ago ki o wa inu ile wa ta ni ọba ago yin oluwa ti o le ti o ni agbara oluwa ti o ni agbara ni ogun ẹgbẹ ori yin soke yin nana ni kẹgbẹ ohun soke yin ilẹkun ayeraye ki ọba ago ki o wa inu ile wa ta ni ọba ago yin oluwa ọmọ ogun òun náà ni ọba ago ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹmí mímọ bí o ti ọ láti ti kọ ṣe o ń bẹ ní ìsìn bẹẹ ni o sì máa rí ní ìgbà gbogbo ayé àìní pẹ̀lú àmì Psalm 27 Oluwa ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlá mi ta ni èmi ó bẹ̀rù Oluwa ni agbára ẹ̀mí mi aya ta ni ó fò mí nígbà táwọn ènìyàn búburú wà ní àwọn ọ̀tá mi àtàwọn abínú kú mi súnmọ́ mi láti jẹ ara mi wọn kọsẹ̀ wọn sì ṣubú bí ogun tilẹ̀ dó tí mi aya mi kì yóò fò bí ogun tilẹ̀ dìde sí mi nínú èyí ni ọkàn mi yóò lè ọkàn ní èmi tọrọ ní ọ̀dọ̀ Oluwa òun náà lè mí mọ wá kiri kémi kí ó lè máa gbé ní Oluwa ní ọjọ́ ayé mi gbogbo kémi kí ó lè máa wẹ Oluwa kémi kí ó sì máa fi dúdú wo tẹ́ḿpìlì rẹ̀ nítorí pé ní ìgbà ìpọ́njú òun ó pa mí mọ́ nínú àgọ́ rẹ̀ ní ibi kọ̀ọ̀kan àgọ́ rẹ̀ ni yóò pa mí mọ́ yóò sì gbé mi sókè ká orí àpáta nígbà yìí lórí mi yóò gbé sókè ga ju àwọn ọ̀tá mi lọ tí ó yin mi ká
nitori na ni mi o se rubayo ni na gore mi o korin ni toto mi o korin si oluwa bo oluwa nigba ti mo ba fi mi pe sanu fun mi pelu kesi da million nigba ti wi pe ma wa oju mi o ko mi fo oju re oluwa le mi o ma wa ma se pa oju re mo kuro lodo mi ma se fi binu sha iranse re ti iwo le o tin se ranlowo mi ma fi mi sile pe ni ki o ma se ko mi olorun igbala mi nigba ti baba ti ya mi ko mi sile nigba na mi oluwa yo ti wo gba mi ko mi ni ona re oluwa kristo mi ni ona ti to nitori awon ta mi ma se fun mi le fe awon ta mi lowo nitori awon eleri ni keji de sin ati ru awon ti ni mi ka sugbe mi ti gbagbo lati ri oluwa ni le ara through the oluwa kristo ju ka yesu mo ni aya mo ni through the oluwa ogo ni fun baba ati fun omo ati fun emi mimo o n be ni isin bee ni o si ma ri ni igba gbogbo aye aidupe amen. Ni orúkọ Jésù gbogbo ẹ̀yin omi wa wọ̀nyẹ gbọ́ ọ̀rọ̀ olúwa ó yẹ di ẹ̀jẹ̀ Jésù Kristì agbára gbogbo nìṣàgbára tí ń tú ìdè tí ń já ìdè agbára tí ń pa iṣẹ́ òkùnkùn rẹ agbára tí ń pa iṣẹ́ ọ̀tàjẹ́ agbára tí ń pa àmì òkùnkùn rẹ ní orúkọ Jésù ó yá kó wọ inú àwọn omi wọ̀nyí lọ ohun rere gbogbo tí a bá ti lò wọ́n fún kọ́ jẹ́ fún wa Jésù Kristì olúwa wa. Ní orúkọ Jésù bàbá wa àti ọlọ́run wa gbé ọgá fún àṣeyọrí program tòní olúwa gba ọpẹ wa ọlọ́run ìsẹ́lẹ̀ òṣè olúwa gba ẹ̀yìn wa ọlọ́run wa gbogbo àṣìgbà nínú àdúrà wa olúwa yọ kúrò èyí tí a ti ṣe tó jẹ́ ẹ̀ṣẹ̀ níwájú rẹ olúwa fàánú dáríjì ohun rere gbogbo tí a ti bèrè olúwa fàṣẹ ọ̀run dáhùn mo gba àdúrà gbogbo ẹ̀yìn first timers níbí ní orúkọ jésù olùgbàlà àdúrà ò ní ṣe tiyín tì ní orúkọ jésù olùgbàlà ẹ ó rí ipa àdúrà gbogbo ẹ̀yìn contractors pátá ọ̀nà iṣẹ́ rere nínú ọdún yìí ọ̀nà iṣẹ́ ìbùkún ọ̀nà iṣẹ́ tí yóò la ọ̀nà fún yín ọ̀nà iṣẹ́ tẹ ó fi gbàgbé ìbànújẹ́ tẹ ó fi gbàgbé òṣì tẹ ó fi gbàgbé àárẹ̀ ọ̀nà iṣẹ́ rere yìí kó máa là fún yín gbogbo ẹ̀yìn aláboyún ẹgbẹ́ ọ̀rọ̀ olúwa agbára tó ń rẹ̀gùn dé ibùsọ̀ ọlọ́run ìsẹ́lẹ̀ kò bá mi gbé ewọ̀ yìí ní orúkọ jésù ẹ ó yè tọmọtọkọ gbogbo ẹ̀yìn tẹ ń wojú ọlọ́run fún ọmọ rere ọlọ́run ìsẹ́lẹ̀ nínú àánú rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ fún ọdún 2021 ó yá kó yà sọ́dọ̀ yìí kó ṣe yín láàánú ọmọ rere tí ọkàn yín fi ọlọ́run mi kó bá mi fi ṣe yín láàánú ní orúkọ jésù olùgbàlà a ó forúkọ ọmọ pè yín nínú ọdún yìí ní orúkọ jésù kristì ti násárẹ́tì gbogbo ẹ̀yìn tẹ ti díò fún ìgbéyàwó ọkọ rere aya rere ti yín orúkọ jésù ọlọ́run kó gbé wọn pàdé yín gbogbo ẹ̀yìn tí ẹ ń wa iṣẹ́ lẹ́ta iṣẹ́ rere ọlọ́run ìsírẹ́lì kó bá mi fi lé yín lọ́wọ́ gbogbo ẹ̀yìn tẹ wà lókè òkun ẹ̀ ń borí délé ìlú tí ẹ wà yín arúgbó ọjọ́ kó gba ibẹ̀ fún yín wọn ò ní fi òkun yín ránṣẹ́ sílé gbogbo ẹ̀yìn tẹ ń wá ìwé ìgbélùú ọlọ́run ìsírẹ́lì kó bá mi gbà fún yín ẹ̀yìn tẹ fẹ́ rin ìrìnàjò sí ìlú aláwọ̀ fún ìrìnàjò náà kó bọ́ sí fún yín ní ìrọ̀rùn ní orúkọ jésù olùgbàlà kó bọ́ sí fún yín ní ìrọ̀rùn ní orúkọ olúwa ọlọ́run ìsírẹ́lì mo gbàdúrà fún gbogbo àwọn tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn ọlọ́run bá mi wò wọ́n sàn ní orúkọ jésù ìwọ jésù oníṣẹ́ ìyanu ó yá bá mi wò wọ́n sàn ní orúkọ jésù gbogbo àwọn tó ní court case olúwa bá mi yí ìdàlù ní orúkọ jésù gbogbo àwọn tí ilé wọn ń gbọ́ná ọlọ́run ìsírẹ́lì ó yá bá mi dá sí gbogbo àwọn tí obìnrin àjèjì ti gbọkọlọ lọ́wọ́ wọn ọkọ wọn olúwa dá padà fún wọn ní orúkọ jésù olùgbàlà gbogbo àwọn tí iṣẹ́ wọn ò lọ déédé ọlọ́run ìsírẹ́lì bá mi wo iṣẹ́ wọn sàn alágbára nínú àwọn ọ̀run bá mi wo iṣẹ́ wọn sàn gbogbo ẹ̀yìn oníṣẹ́ owó oníṣòwò nínú ọdún yìí ní orúkọ jésù ọlọ́run ìsírẹ́lì kó bá mi kọ bí ìrọ̀rùn sí yí ní orúkọ jésù gbogbo ẹ̀yìn oníṣẹ́ ìjọba oníṣẹ́ oṣù lẹ́tà promotion ọlọ́run kó bá mi fi lé yín lọ́wọ́ ní orúkọ jésù gbogbo ẹ̀yìn tí ọlọ́run lò fún mi lórí programu yìí ní orúkọ jésù olùgbàlà ẹ̀ ní pàdánù èrè yìí ọlọ́run ìsírẹ́lì kó bá mi dìde fún ìrànlọ́wọ́ yìí ibi tí ọ̀rọ̀ yìí kù sí arúgbó ọjọ́ kó bá mi dá sí níbi tí ọ̀rọ̀ yìí kù sí ẹ̀mí àwọn wòlíì kó bá mi dá sí ní orúkọ jésù kristì ti násárẹ́tì ẹ̀ rí ọlọ́run lójú iṣẹ́ ní orúkọ jésù gbogbo ẹ̀yìn tí ọlọ́run lò fún mi pátápátá lórí programu yìí ẹ̀yìn tẹ́ ń comment ẹ̀yìn tẹ́ ń share programu yìí ẹ̀yìn tẹ́ ń react ẹ̀yìn tẹ́ bá mi interpret ẹ̀yìn tẹ́ bá mi type information ẹ̀yìn tẹ́ bá mi fi programu yìí sórí WhatsApp gbogbo ẹ̀yìn tí ọlọ́run lò fún mi mọ́mí mi tó fi programu yìí sórí WhatsApp ẹ̀yìn tẹ́ ń fi sórí YouTube mo sọ tẹ́lẹ̀ ní orúkọ olúwa ọlọ́run ìsírẹ́lì bí olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ láyè síbẹ̀ ohun tí gbọ́ àwẹ̀ yìí ò pé ohun tí ẹ ti fi àwẹ̀ bèrè títí tí ò bọ́ sí ohun tí ẹ ti fi àdúrà bèrè títí tí ò bọ́ sí ohun tí ẹ ti fi omi jẹ́ bèrè tí ò bọ́ sí ní orúkọ jésù olùgbàlà ọlọ́run ìsírẹ́lì ọlọ́run tó fi mí ta ìyá mi lọ́rẹ̀ pẹ̀lú májẹ̀mú ó yá kó bá mi fi àánú kó bá mi fi yọ̀ǹda ìfun yìí ọlọ́run ìsírẹ́lì kó bá mi yọ̀ǹda ìfun yìí gbogbo èyí tí ọlọ́run lò fún mi lórí programu yìí tẹ́ ẹ̀jẹ̀ kí àṣírí mi ó tú èyí tẹ́ ẹ̀jẹ̀ kí àṣírí ìpè mi ó tú èyí tẹ́ ẹ bá mi interpret èyí tẹ́ ẹ bá mi type information èyí tẹ́ ẹ wọlé tẹ́ ẹ wọ programu yìí èyí tẹ́ ẹ comment
eyin te se program yi gbogbo yin to gbata le je olore fun mi eyin te se song fun mi eyin ti olorun lo lati da so asiri gbogbo mo so tele ni oruko oluwa olorun israeli bi oluwa ti be ti emi re be laye sibe eyin te fi adura run mi lowo eyin te fi advice run mi lowo e gbo oro oluwa olorun awon omo ogun o ya oro anu yin o ya o si o oro iranlowo si fun yin oro oju rere si fun yin ha eni ti yo gbe eru aye yin ru te fi mo wi gbe araye wa ni oruko Jesu olugbala eni ti yo du omi je yin ru patapata ni oruko Jesu o ya lo bo si won lowo nibi ti oro yin ku si to gbo mi je loju yin ni oruko Jesu olugbala arugbo ojo ko pa mi da si fun yin eni kani to pa pinu re lati pada da mu yin bi ti ateyin wa ninu odun yin emi eni na ko so lu lojiji gbogbo eyin opo olorun israeli ko ba mi gbadura fun yin gbogbo awon ama lai ni baba awon ama lai ni ya olorun ko toju wa a o ma yin olorun wa gbogbo awa eni ipe lori gun mererin agbaye a o ni subu danu o aye igbagbo wa ko ni baje aye igbagbo wa ko ni dojuru a o ni segun wonu ogun a ni tu ide wonu ide ogun ologun ni sele wa lori ko ni se lori awon omo wa ko ni se lori awon oko ko ni se lori awon aya ni oruko oluwa olorun israeli gbogbo ogun ti olorun ba ti ti owo wa se asewole ni o je agbara lati duro ninu agbara olorun ninu agbara jinde jesu christi olorun israeli ko pe wo wa o meta wo pe wa subu owo onje obirin tabi okunrin ko ni pe wa subu ni oruko jesu gbogbo a o ri anu gbade le agbara ta o fi ko awon eniyan de ijoba orun olorun israeli ko pe wo wa bi mo ti ro si yin kọlọrun ko san fun mi iru okan ti mo fi gbadura fun olorun israeli ko fi san fun mi ko fi san fun ile mi ni oruko jesu bi mo ti wo wipe ki aye yin dara aye temi na ko dara bi mo ti wo wipe ki aye yin o sare ka aye temi titi idile mi ti awon omo mi ti oko ko sare ni oruko jesu olubala bi mo ti wo wipe ki okan yin o balẹ okan mi ati ile mi na ko balẹ a o jọ maa yin olorun wa a o fi ayo sin olorun wa jesu christi mo gbadura altar of prayer church without walls o ya lo ma fun ni bi oke lo ma fun ni bi kika jesu oluwa wa ami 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 o jesu a ko adura ni oruko jesu olugbala adura wa ko ni ni idena ni irole ni ni ago meje ale ni program family matters iyen program ti man se fun idile ninu official family matters bakan na gbogbo eyin mommy eyin daddy te ti subscribe si youtube channel mi e jo e ba mi se be yemi adeola then te ba fe tu awon programs gbogbo ti a ti se seyin te fe tu awon life ministrations mi awon programs that is lori altar of prayer family matters program eleri wo ninu youtube channel mi bakan na yemi adeola e jo mommy daddy a po dada lori altar of prayer sugbon awon 109 pere ni won se subscribe si youtube channel yen e jo ko no yin anything eyen sha lo si youtube e search for yemi adeola e subscribe e te bell button lo button bákan náà bóyá ẹ fẹ́ àwọn orin tí mo ti ṣe àwọn orin tí mo ti ṣe bóyá live ministrations ni irú orin tí mo play fún program thank you so very much my darling irú orin tí mo fi bẹ̀rẹ̀ program lẹ́yìn live ministration mi ni bóyá ẹ fẹ́ àwọn orin tí mo ti ṣe yálà ìtìkùṣe ní studio àwọn live show àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ ẹ lè rí ìyẹn download nínú telegram mi yemi adeola yemi adeola olorun ran wa lowo ni oruko jesu ni oruko oluwa ati mi ateyin a ni padanu ere wa ejo to ba ni awon mommy awon daddy ti e ba mi ri lori program ejo e ba mi bere alaafia won o tojo meta kan mi ori mommy mi bonke alabi lucas mi ori won ejo e mommy oluwa bun yan laifa mi ori won ejo e ba mi bere alaafia won ejo oforuko olorun be yi yóò dára fún wa lórúkọ jésù ẹ jẹ ká ṣe oore ọfẹ ní àpapọ oore ọfẹ jésù kristi olúwa wa
ife mimo ti olorun idapo ti emi mimo ki o so kale ki o ma ba wa pe lati sisin lo ati titi lai lai amen ni oruko Jesus. Thank you so very much. E je ka pari hallelujah nla meje si olorun wa bi omo to mo re o ya o. Hallelujah, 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 hallelujah. Ogo ha mo gba adura loruko Oluwa fun gbogbo eyin te ti se birthday yin seyin ninu odun yi ateyin titi yin si wa ninu ose yi ni oruko Jesu Oluwa Olorun Israeli ko ba mi sure fun yin gbogbo eyin te se birthday long first on second on third on fourth ni oruko Jesu ateyin te se loni bi Oluwa tin be ti emi re be laye sibe orun anu boya ko ma si fun yin ilekun iserere ni oruko Jesu ko ma si fun yin ninu irin ajo odun tuntun ti e bere yi ke ri owo ijanu Olorun ni oruko Jesu Olugbala arugbo ojo ko darapo mo yin ni oruko Jesu Olugbala mo ni ke lo ri anugba a o ma ni Olorun wa Jesu Kristi Oluwa wa amen e ma gba gbogbo awon ise ti Olorun won si wa ninu odun yi wi pe can make sure we pay as son first fruits wa akoso emi ti se temi lati on first mon mi kendi oba toke I am so sorry ejo e ma binu ejo ki se peraga ikan to wa lori mi o po pupo je mi fun ami ni ejo tori olorun e ma bi si mi e wa bi ejo so emi olorun ni pe first fruits wa ni pe ki a make sure pe asan then e ma fi da mewa yin sere ninu odun yi o olorun ko lo ni ki so ile ifun mi o olorun ko lo ni ki so fun yin sugbon mo wo pe gege bi oro olorun e ma ye ka fi ida mewa wa seri bakan na ninu odun yi then okay ma then anytime te ba gba adura e make sure pe e give e de ma ranti ninu odun 2021 asiri mi ni kini asiri mi ni kini yes okay ma I will share e mo ko te ma se e send message by nisisin si WhatsApp e ma le mo ni pe yin ni I have so many messages lori WhatsApp so oh thank you so very much ma 2366690837 ma ranti o ninu odun yi asiri mi ni agbara mi don't just talk anyhow ma je ki awon eyan mo asiri e my secret is my strength that is our watch word yes asiri mi ni agbara watch word wa ni yo si dara fun wa ni oruko Jesus it is so with us in the mighty name of Jesus mo dupe lowo gbogbo eyin mommy eyin daddy ti ẹ̀nà ọwọ́ sí èmi àti ìdílé mi nínú ọdún tí a ṣe yìí ẹ ṣe àmọ́ lóore o gbogbo ìdílé Adéọlá a sọ wípé ẹ ṣe gan-an ni ẹ ṣe Ọlọ́run Israẹli àtọ́jú yín ẹ ní pàdánù ìrè yín ẹ ní táwọ́ná ẹ ní tọrọ jẹ ẹ ní ṣubú fẹ́nikẹ́ni dìde ẹ ní ṣubú dànù òkùnkùn ní tú ẹ̀rù owó yín balẹ̀ we are so grateful àmọ́ lóore thank you for doing that for us. Thank you, God bless you. Ire ni fun wa loni, ire lojo ni ma ja si fun wa. It is well with us in the mighty name.